Sẹ́yìn lolówó ni àbí mi. Ayé yọ, ọláre la fi. Ní Bàṣírí orí. Tọ́lá wọ́n ní Bàṣírí ọwọ́. Sẹ́yìn ò mọ̀ wípé àwa lọ́jọ́ ọ̀la yín ni. Ipò tẹ́ wà yí àwa ń bọ̀ ńbẹ̀ lọ́la. Tẹ́ ẹ bá wà bàjẹ́ tán, ibo lè fẹ́ ká dé sí. Ẹ dé sílé bàbá yín. I'll be here.